praise my God in alphabetical order. Listen attentively, making na dey hear me. I want to praise my Father in alphabetical order. Ẹlẹgbẹ́ mo ní make una dey answer me. Oya o, A. Ancient of days. B. Bread of life. C. Creator of universe. D. Dependable God. E. Emmanuel. F. Father of fatherless. G. God in flesh. H. Head of the church. I. Invisible God. J. Jesus Christ. K. King of kings. L. Lion of Judah. M. Master of universe. N. New Adam. O. Omnipotent. P. Prince of prince. Q. Quantifier. R. Rose of Sharon. S. Seed of life. T. True and life. U. Unchanging changer. V. Vineyard. W. Word of life. X. Sender of glory. Y. Yoke destroyer. Z. Zealous God that is always behind our profession. Oya ẹ̀dá lé ẹ pàlù. Ẹ ṣeun, ẹ ṣeun. Mo látọ́tọ́ arẹ́rẹ́ mo fẹ́ kí bá mi. Mo ní mo fẹ́ kí bá mi. Abídí olówó ènìyàn tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ mọ́ gbọ́ mi lóde. Ọmọ Yorùbá ni mí. Mo ní ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ mọ́ gbọ́ mi lóde. Mo ní mo fẹ́ kí bá mi pẹ̀lú Abídí olówó. Ẹ̀yin elégbè wọn yìí ṣe é ṣe tán o. Mo ní ṣe é ṣe tán o. Tẹ́ ẹ bá ṣe tán ẹ máa jẹ́ mi níwò tèmi. Ó yá o. A. Arúgbó ọjọ́. B. Bàbá àwọn aláìní bàbá. D. Dókítà àgbà ni. E. Èmi ni tí ń jẹ́ èmi ni. Ẹlẹ́bùrú ìkẹ́. F. Funfun kò tí ò lábà wọ́n. G. Góòlù iyebíye. Gbàmùgbàmù. H. Ẹ̀rìmọ̀ ẹ̀rìmọ̀. I. Iná fẹ́jú tòótò. G. Jọ̀rọ̀jọ̀rọ̀. G. Kìkìdá ọ̀la. Li. Lánilání. Mi. Múnimúni. Ni. Nínú ọ̀la. O. Olórí àríran. O. Ọ̀rọ̀ gọ̀dọ̀ òbí ọ̀run. Pi. Paríparí ọ̀la. Ri. Rẹpẹtẹ tí ò lópin. Si. Sáàmù àtọ́ka ti kọ́ wa lórin. Ṣí. Ṣèkínà glory. Tí. Tẹ̀rí òṣóba. U. Ubangiji sẹ́ríkì dúníyà. Wí. Wúrà iyebíye. Yí. Jàgbàmù jàgbàmù òde ọ̀run. Aráyé rọrùn lẹ́ẹ̀kan ṣoṣo.